ọ̀rí ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀. Ọlọ́run nìkan ló lè fún yàn sinmi o, don't rest. Mọ́ sinmi. Àìsinmi ni ó fọ láǹfààní àti ní good record. Ṣé àmì pé bíyàn bá fẹ́ kọ nǹkan kalẹ̀ yóò ronú o, yóò ṣe wàhálà o. Ni mo fi sọ ṣáájú pé gbogbo ẹnikẹ́ni tí ó bá lapa láyé yóò lapa. Ọ̀ní sinmi o, ìtàn fi mọ̀ ní wàhálà tí ọṣẹ lánàá ìlọ́ndèrè rẹ̀ lónìí o. So a jẹ́ pé bọ́ bá ṣe wàhálà yẹn jù sí lónìí wádìrè lọ́la, rìsọ́ọ̀tì tàná òǹlẹ̀ ni o, rìsọ́ọ̀tì tẹ̀ní ọ̀la ni o. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sùn kò ní sùn, mọ́ sùn, mọ́ sùn, mọ́ sá. Bí wàhálà bá pọ̀ jó pọ̀, ẹkún tó ń sun lónìí ẹ̀rín lọ rìn lọ́la náà. Ẹ̀wọ̀n bàbá wa wàhálà tí wọ́n ṣe làwa báyìí. So bọ́ọ̀ ṣe wà yìí, bọ́ọ̀ ṣe bára rẹ̀ yìí, wàhálà ìyá àti bàbá ni o. Lórí pọ̀nà bọ́ọ̀ ṣe bára rẹ̀. Bóò lọ sí fẹ́ kọ́mọ tiẹ̀ náà rí ni wàhálà tiẹ̀ o. Bọ́ọ̀ fẹ́ kọ́mọ tiẹ̀ ó rí ni wàhálà tiẹ̀ báyìí. Ẹnìkan ń bọ̀ wá, ebi ń pa ló bá débì kan bá kọ pé ẹyà kẹ́ ẹ jẹun àwọn bàbá yín ti sanwó. Ó wá wọlé, ó wá pe security ti mẹ́lẹ́nu ọ̀nà. Ó ní ẹ̀bá nǹkan tí ẹ̀kọ́ yìí. Ó ní ìyá kó jẹun àwọn bàbá yín ti sanwó. So tó máa jẹun báyìí, olówó kan tó san. Ó ní ṣébí ni ẹ̀kọ́ yìí, ẹni ẹ́fídẹ́ǹsì. Ó bá wọlé, ó ní ẹ̀fún mi ní sẹ̀mó. Ẹ̀fún mi mẹ́wàá. Ẹran, abọ́dì, sákì, ẹja, gbogbo ẹ̀, ó gba gbogbo ẹ̀ ló kún wájú rẹ̀ pìtì. Ó wá jẹ́ wàhálẹ́ oúnjẹ yẹn ò tán, oúnjẹ yẹn tó pọ̀ sí. Ìgbà tó wá jẹ tán wá nara kò tún lè jẹ́ tán kí ó tó gbé lẹ̀. Ibi títí wọ́n ń lọ security yẹn wá níbi ẹ̀ tí sanwó. Ó ní káti ẹ̀ lẹ́lòmíì ló wá bá mi ní ìbádá. Ìwọ ìgànmú wa kọ́kọ́ bá kí n tó wọlé jẹun tó fún mi ni pé intẹ́ǹsì láàrin ni pé ìyàkọ́ jẹun àwọn bàbá wa ti sanwó. Ó máa ní ìyìn gbowó tan bàbá àwọn bàbá ti sanwó lóòótọ́ ṣùgbọ́n ìwọ náà sanwó tàwọn ọmọ rẹ. Báwọn bàbá rẹ bá sanwó tiẹ̀ kalẹ̀ ṣé wọ́n fẹ́ jalájẹtan ni, ṣé wọ́n fẹ́ jalájẹrun ni, wọ́n náà fowó kalẹ̀ báyìí. Iye tó bá filẹ̀ ìlànà rí òde bá lọ́la. Iye tán bàbá tiẹ̀ filẹ̀ ìlóúnjẹ tó jẹun. Jẹ̀mọ́ sọ pé ọ̀gbọ́dọ̀ sinmi. Tọ́ bá ní ipò tí mo bára mi yóò dá o, ìrìn àjò tán tàná nù. Kí wọ́n ní ìrìn àjò tiẹ̀ lórí àwọn ọmọ tó bá bí. So ọyìn tófi ní sinmi nù lọ́jọ́ kanígbà Muhammad sallallahu alaihi wasallam ó wà lójú ogun. Ogun yẹn wá fẹ́ kú wọn pápá mọ́ra. Àwọn sàbí wa ń bá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé sáà ní sábà ìtorí mọ̀jà masálà àmọ́ akíkanjú lójú ogun o. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá lè sá ogun ni mọ̀ kóru wọn lọ ni. Ànábì ní ṣí ọ̀rọ̀ tó sọ kò ń sí àkókò yìí ní mọ̀ parú òwe o. Anamu Ahmadu Lagazib Anabunu Abdul Muttalib. Ànábì ní Anamu Ahmadu Lagazib kò sí rán bẹ́ẹ̀ ànábì wa Muhammad ni mi ọlọ́run lóra mi ń sẹ́nà Anna Ibn Abdul Muttalib. Sọ mo kọ bàbá mi ni òun sá lójú ogun. Ìyìn ní sinmi àbí tí n bá tó débi tí mò ń lọ. So ìwọ náà mọ̀ sinmi tó fi mú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ò fi sinmi. Ọdún mélòó gan la ànábì fi jíṣẹ́ tó kọrí ò parẹ́ mọ́ lónìí. Ó lo 63 years láyé. Ìgbà tó tó pé 40 years ló tó bẹ̀rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run. Wá yọ 40 kúrò 63 ó ku mélòó ó ku 23. Gbogbo wàhálà tá ànábì ṣe tó kọrí ò parẹ́ mọ́ lónìí. Bó ṣe yẹ pé Ọlọ́run support ẹ̀, Ọlọ́run support ìwọ náà. 23 years lànàbì lò ló fi jagun ẹ̀sìn. Ó yá wa bíra eléèrè. Ọ̀n sọ pé àkókò kan ti lọ, àkókò wo ló lọ? Má sinmi ni oòrùn tó kù ó ta sọ gbẹ. Èyí tó jẹ́ t'Ọlọ́run gan. Ẹ gbúdọ̀ sinmi lé lórí t'Ọlọ́run gan ò sinmi. Ẹ lọ́wọ́ Quran 2 verse 255. Táà máa ń ká Ayatul Kursi. Àlùkò àrùn ròyìn Ọlọ́run. Ó ní Allahu la ilaha illa huwa hayyul qayyum la tahsuu sinnatu wa la nawm. Ọlọ́run gan fúnra ara rẹ̀ kó sùn. Ní gbogbo nǹkan ìgbésí ayé t'Ọlọ́run bá dá ní fi ń sún. Ẹ̀sọ́ ọjọ́ kí Sunday wá yarí pé ò ní wáyé pé kí Monday náà wáyé náà iṣẹ́ ti sún. Kí Monday ó yarí pé ò ní ṣiṣẹ́ Tuesday náà ó ṣe kí ni kó bẹ̀rẹ̀ ṣe. Àwọn òsùn
loruko Sunday o fi yipada ni Sunday, Monday o fi yipada ni Monday, Tuesday o fi yipada ni Tuesday. Iwo fi ojo kan le ko fi simi ori poko ri yipada. Koda awon ti won ranti Olorun ba token won o so Olorun yin won no Quran now. Ele won no Quran 13 verse 28. Alladina amanu tatma'ina qulubuhum bi dhikrillah. Ala bi dhikrillah tatma'ina qulub. Awon token won o simi ni pe won ranti Olorun. Olorun ni simi ore fun won na. Iwo na ma simi ma sun.